2-in-1 celebration ni o. ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Àwíkóńkó FM. ayẹyẹ máa wáyé ní Adétutù event center Akíọ́lá Ìpẹ́tùmọ́dù ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Sunday August 24 ọdún 2025. bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán gẹ́rẹ́gẹ́. gbogbo olókolókó tọkùlù jankan ló ń bọ̀. báyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. aṣọ àǹkárá tààmú pẹ̀lú access card ní fisa láti wọlé o. ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin 10,000 naira ni. ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní 18,000 naira. ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Àwíkóńkó nígbà yìí ní kẹ́gbẹ́. adéoyè abẹ́fẹ́ wo la bí àkàndá ọ̀rọ̀ Àwíkóńkó ló pé gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. a máa retí yín o. ẹ̀yà tó mọ kíra wa káàbọ̀ sí àkọ́tún ètò pẹ̀lú ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ àti àyànfẹ́ yín àkàndá ọ̀rọ̀ Àwíkóńkó. àjàó àrò Àwíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ wa gbọ́ kí baba la baba ọlọ́rọ̀ ṣe mú kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé mo kí n pé àánú Olódùmarè ò ní fi wálẹ̀ ti gbọ́ra wa lónìí ká dúpẹ́ lọ́wọ́ orí ọ̀fẹ́ pàtó láǹfààní àti tún gbọ́ra wa again orí ọ̀fẹ́ ni àkó alákòólà àkólẹ̀ kan tààrẹ ní àìmọye ìgbà ni lórí ọ̀rọ̀ ìrìn àjò ìlú Àbújá láàrin Ọọ̀ni àtàláàfin àwọn èèyàn kò ní kíní Àwíkóńkó igan tí ẹ ṣe máa ń wá légbà kan jọ̀rin lọ báyìí gbogbo ayé ò ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wó ti mẹ́nu dúró ìwọ ó sì tún máa lù ní àmà ni kí ló dé tó le tó bẹ́ẹ̀ ìbí náà kọ́ iṣẹ́ tá à ń rọ́kọ́ lọ́kọ́ ń ṣe inú oko ni àwọn àtẹ̀jáde kan ló jáde ló pè wá sí àjọ tó nírònú ìkan látọwọ́ ọ̀rẹ́ mi Adédàmọ́lá Adétáyọ̀ ìkan látọwọ́ ààrẹ Hasan Ọládọ̀tun Esquire tó jẹ́ ààrẹ ẹgbẹ́ ọmọ Yorùbá lágbàáyé èyún Yorùbá Council Worldwide àtẹ̀jáde wọn méjèèjì níbẹ̀ lọ́wọ́ mi ilé tó jáde lọ́wọ́ Adédàmọ́lá Adétáyọ̀ lónìí náà ló pe àkórí ẹ̀ ní Aláàfin still got it wrong àbí ká sọ pé kò táìtù ẹ̀ gan ó ní notwithstanding the scene captured in this video representing an earlier encounter between Ooni Ojaja II and Aláàfin Ọ̀wọ́ the First, something which was more or less in the privacy of a lounge room, the Aláàfin still got it wrong. Kí ló interest mi nínú ọ̀rọ̀ yìí? Ó túmọ̀ sí pé mi náà kì í ṣe òmùgọ̀ bẹ́ẹ̀. Ó túmọ̀ sí pé mi ò kì í ṣe oníwàhálà bẹ́ẹ̀. Ó túmọ̀ sí pé bájà mi ò bá rí kò ní déédéé máa gbó. Kennedy tó rí bẹ́ẹ̀ ó ní pé èmi máa ń ní contrary opinion sí gbogbo ìṣẹ̀lẹ̀. Àwọn èèyàn kan rò wọ́n rí nírìí pé Ọọ̀ni àtàláàfin ti kíra wọn dáadáa nínú ilé. Èmi wá jẹ́ kó yé wọn wípé reaction ti ta ní mí ni. Reaction méjì ni bàbá wa Aláàfin Ọ̀wọ́ Adé mú lọ s'Àbújá. Reaction pretense ẹjá jóbi tẹ́ lùlù sí ibẹ̀ ní kákíra ní àkíra náà fi kí Ọọ̀ni nínú ilé. Reaction ti ta náà ní mí ni. Kò yàtọ̀ sí bí ìgbà téèyàn daṣọ bo èèyàn àbí ìgbà téèyàn daṣọ bo èèyàn ń kọ̀rọ̀ tó wá tú lára èèyàn gbangba. Ọọ̀ni ti wà lórí ìjókòó. Ẹ̀tọ́ Aláàfin ni láti kí Ọọ̀ni tí ń bẹ lórí ìjókòó níṣẹ́ àkẹta sí i. Ẹni ó bá wá pé bẹ́ẹ̀ kọ́ lórí ẹ sọ fún wọn pé wọn ò kì í sojúlówó ọmọ káàárọ̀ òjíire. Yorùbá ló fálù ìkíni jù.
Yorùbá ló value ìkíni jù. Wọ́n bá jẹ́ bá a ṣe ń kíra wá lẹ̀ Yorùbá ńlẹ̀ káàárọ̀ òjíire la ṣe ń kí àwọn òyìnbó ni wọ́n sọ pé wàhálà wa ti pọ̀ jù. A ní ìkíni fún gbogbo ìgbà. Ẹ kú àfẹ̀mọ́jú, ẹ kú ìdájí, ẹ kú àárọ̀ o, ẹ kú ìyálẹ̀ta, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ mọ̀ tún kú àjìn o, ẹ kú òjò, ẹ kú ọ̀wọ̀, ẹ kú ọ̀rinrin, ẹ kú òtútù, ẹ kú ọ̀gìnìtìn, ẹ kú ọyẹ́, ẹ mọ̀ kú ooru yìí o. Yorùbá ló value ìkíni jù ni wọ́n fi ń sọ wípé èèyàn lákò tá a kí ẹni tá a kí kọ́ tara jẹ́ ni. A ka ìkíni sí gan gidi. Bí Yorùbá bá ṣe ọ́ lóore lónìí tọ́dọ̀lá tó dúpẹ́ wọ́n á ní kò mọ ẹṣẹ́ àná wí. Ó bàjẹ́ gan ní ṣe lóore mọ́ kò tiẹ̀ wá mọ ẹṣẹ́ àná wí. Iná fi sọ pé aṣoore ìgbọ́pẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ní bí ìgbà tá a fi nǹkan ṣòfò ni màtá bá ṣoore tẹ́ni tá a ṣe fún ọ̀wá dúpẹ́. So àwọn èèyàn tó wá kọ̀wé yìí wọ́n tọ́ọ̀chì art mi lọ́jẹ́ kí n ní lọ́kàn láti jáde láti wá kà á kí wọ́n mọ káàrọ̀ òjíire tó kù náà kó lè rí nǹkan kan píìkì ńbẹ̀ ń gbé kí sípà kan déédéé ń rojọ́. Nobody hates Aláàfin Ọ̀wádé. We love him more than you could imagine, more than you could think. I personally. Ṣùgbọ́n àwọn kankan tó ṣẹlẹ̀ ń sọ̀rọ̀ àǹdè wọn ní kò tọ́. Ń gbogbo èèyàn bá wá dákẹ́ èmi ò lè dákẹ́. Mi ni mo fi máa ń pé gbogbo ara jákọ́ nílé gbà á. Kéegun ọ̀wọ́lé kájọ́ máa wò níran kájọ́ máa lè gbó gbogbo ara jákọ́ ló lè gbà á. Láì dènà pẹ̀lú ẹja lọ síbi ní ta fẹ́ kà gangan. Notwithstanding, the scene captured in this video ngbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní post fídíò tinú ilé. Yẹn ti kíra wọn nu ilé náà ó ló sáwé kónkó yẹn gan náà. Ó sàn fẹ́ controversy mo wà controversial. I am born controversial. Àmọ́ tó dé tó yùn mí gan òfin dẹjọ́ bóyá ń dẹ̀ fa controversy lórí ohun èmi kọ́ mọ́ ní ìwọ lóní èmi kọ́ mọ́ ní ìwọ lóní èmi kọ́ mọ́ ní ìwọ lóní àní tí ẹni tèmi kọ́ àní tí. Notwithstanding the scene captured in this video representing an earlier encounter between Ooni Ojaja II and Aláàfin Ọ̀wádé I, something which was more or less in the privacy of a lounge room, the Aláàfin still got it wrong. Aláàfin met Ooni Ojaja in the privacy of a room with two of his people around him, and he generously stood up, acknowledged his entry and greeted him warmly. I give it to Ooni Ojaja II on that. He did well. He sent signals of a very humble man, desirous of peace and friendship. Èmi náà sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Mo ti jẹ́ pé mo ti rèé lé ńgbà náà. Ó túmọ̀ sí pé nǹkan kéékèèké ń bẹnu ọ̀pọ̀lọpọ̀ yìí. We were not there àsìmbẹ̀. But in the public view of the whole world, the center of action, Aláàfin walked in where Ooni was already seated. Courtesy and even formality demanded of him to approach the Ooni and greet him. Mo fọlọ́ ń búra. Bó ṣe gbọ́dọ̀ wáyé bó ṣe yẹ kó rí nìyẹn. Tó bá jẹ́ mi confidently ń lọ síwájú Ooni, màá kí láàrin gbogbo èèyàn. Ẹ̀bá wá rí àtẹ́wọ́ bí ó ṣe máa ró bí ọ̀wàrà òjò wà inú gbogbo wa dùn á wà change narratives nísìn. Tó ta bá ń sọ̀rọ̀ kábíyèsí Ọ̀wádé wọn fún alọ́rọ̀ sọ. Yorùbá lágbàlagbà tó sùn tó fagbádá jóná ńlọ́fọ́mọ òmùgọ̀ lọ́rọ̀ sọ. Gbogbo àwọn tí wọ́n ń rántí lọ́yọ̀ọ́ tán ń gbó bí ajá yẹn ọ̀rọ̀ wọn ò ní mínì ọ̀rọ̀ wọn ò túrun rárá ọ̀rọ̀ wọn ò nítumọ̀ pàápàá wọn ò dẹ̀ lè jẹ lọ. Kódà kan ju àwọn tí ń pariwo ìlọ kan lọ pọ̀ sí wa
ọ̀rọ̀ wọn ò nítumọ̀ rárá inú dustbin la máa kọ́rọ̀ wọn sí torí pé òótọ́ ilé ebele ò sí lọ́kàn wọn propaganda wọn ń bá káàkiri ṣe ló dàbí ẹni pé pákéjì grease inú ilé yẹn yes bó ṣe jọ lójú àwa nìyẹn sílẹ̀ pákéjì ẹ̀ àwa ti wọlé ẹ jẹ́ ká kí ẹ rìkọ́ọ̀dù ẹ̀ ẹ̀fẹ́ sọ fún wa wípé bá a gún ta lódó ta lọ ìwà ta ò nítorí ẹ̀ kó yí padà because bí ọba rí bẹ́ẹ̀ kí ló lẹ́nu ká kíyàn sẹ́ ẹ̀ àárín àǹṣubú ṣeré àbèlè tàṣe ká dọ̀bálẹ̀ ká kàní ẹni ká dọ̀bálẹ̀ fárara kò pé ká tá a bá dìde ká mọ̀ ga jùlọ. ìran ọmọ Yorùbá ni wá ìran káàárọ̀ òjíire ni wá awálá nìkí ni ìran wa nìkan ní dọ̀bálẹ̀ kí àgbàlagbà bó dọ̀bálẹ̀ kí ibùyó kọ̀ọ̀kan sá sẹ́yìn fún ọ ni pé ṣé wárápá mú ọ ni lóde tó wá ń dà lulẹ̀ wógẹ́wógẹ́ bẹ́ẹ̀ yẹn wọ́n lọ́wọ́ àpé báwa ṣe kíyàn ni no that's too much man we don't do that here we don't do that here. bóò ni yóò ṣe rí tí n bá déwájú bàbá Aláàfin tí mo dúró tandi tí n dọ̀bálẹ̀ gbogbo èèyàn ló pè mí lábẹ́ ló ní bàjẹ́ bẹ́ẹ̀ sì rí ẹgbẹ́jọ ni wá lọ́jọ́ orí reality Aláàfin will be 50th by July I will be 50th by August ṣùgbọ́n still Aláàfin is my father till tomorrow with that position àwa la gbé bẹ́ẹ̀ ipò ń lójú gbogbo wa lọ ṣùgbọ́n díẹ̀ ọ̀wọ̀ díẹ̀ lára ń fẹ́. so ká má push ara wa débi tá a ti máa gbé iye àtàpọ́nlé kúrò lára gbogbo ọba o tá a máa sọ di woman being to woman being gone were those days tó bá ń pàṣẹ tí ń múlẹ̀ now ìjọba ní ń pàṣẹ tí ń múlẹ̀ o ìjọba lè gbadé lórí ọba kọ́ba so ká tẹ̀ jẹ́jẹ́ fúnra wa hẹ́lí àbáyé ká gbọ́ràn síra wa lẹ́nu ká tètè tó ń tọ́ yẹ ká tó kó tó di pa máa change narrative èmi Àkàndá ló sọ bẹ́ẹ̀ èmi nìkan kọ́ mo sọ o tí n bá change narrative majority èèyàn náà ló máa rí the way mo ṣe rí bí a tù rọ̀ náà kí náà là ń bá káàkiri àwọn ọba àwo náà là ń pọ́nlé tó jẹ́ pé jà wọ́n bára wọn jà wọ́n ò gbà fúnra wọn èmi òjò ẹ̀wọ̀ ojú mi wọ́n ń bá káàkiri supremacy wọ́n ń jà sí his imperial majesty ni wọ́n ń sunkún lé lórí ó tọ́ sẹ́nìkan kò tọ́ sẹ́nìkan tá ń mú wá látọ̀run ẹ jẹ́ ká lukọ́ pọ́n rẹ̀ lé ìgbà tó lùwọ́ pé rẹ̀ ní his imperial majesty ta ló change ẹ̀ fún white ti sọ Ògbómọ̀ṣọ́ máa wá dẹjọ́ white tó Olúbàdàn máa wá dógún empire ò sí mọ́ empire ti lọ àti ìrántí empire mọ́ empire ò lálẹ́ ò mọ́ empire dẹ̀ fẹ́ lu empire kó padà sọ́yọ́ lé ní Kàtúngà. So Kosi and even formality demanded of him to approach the Ooni and greet him. He didn't. He practically snubbed him, regardless of what had earlier happened in the privacy of the lounge. Aláàfin undressed Nirìṣà again in public. What he didn't was like clothing someone in the privacy of the bedroom, but coming outside in the open to strip him naked. Optics. Nobody was with them in that lounge. The greatest majority of us were outside and will draw our conclusions from what we see in the public. Ojú ayé lásán. I told you. Wọ́n ní tí wọ́n ṣe nínú léwu láàrin ara wọn ni we didn't see it. Tìta la máa fi jọ́ọ̀jì wọn thousands of times. Tìta la fi jọ́ọ̀jì wọn o. Àbá kìí ṣe ara wọn nulẹ̀ inú ilé wọn ti ṣe léyìn awó orí. Eléyìí tán bá dá lára níta ni làwa fẹ́ lò. Tìta náà ni Aláàfin tó ti get it wrong. What I see is a very arrogant, misinformed, and misled Aláàfin who suffers some measure of inferiority complex and is trying to get it out on Nirìṣà Ọ̀jájá II. That cannot be acceptable. It must be roundly condemned. Aláàfin Ọ̀wádé needs to do better.
We can't watch him as he attempts to ridicule the throne of Ile-Ife, not even in the height of Aláàfin Adéyẹmí III and Ọọ̀ni Olúbùṣe II. Did it ever get this ridiculous? I will rather stand with Ọọ̀ni Ọ̀jájá II. Tag, think Yoruba first. Adédàmọ́lá Adétayọ̀, 22 June 2025. You walk into an hall and sat down when Ọọ̀ni was just one seer away. Both of you look away and both greeting. Bone greeting. The one he did inside was carefully planned to deceive its people who recorded it. I said it. Come on, I said it, man. Then, ẹ jẹ́ ká wá lọ wo ọ̀rọ̀ tí YWC àbí YCW Yorùbá Council Worldwide. Ṣùgbọ́n kí n tó lọ wò ó, ẹ fún mi ìṣẹ́jú méjì. God bless you. Limited ilé-iṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé wọ́n tún bá ní kọ́lé ọ̀gá ni wọ́n jẹ́ Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa Treasure Homes ara ẹ̀rí iṣẹ́ wọn ni. Pro Limited ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé àgbà ọ̀jẹ̀ ní ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán gbára gbọ́kànlé fún ilẹ̀ ilé gbígbé ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko àwọn lóní Treasure Homes tó wà ní Lasamaja 3 bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní 75 million naira wọ́n ní 2 bedroom apartment lábúlé Ẹ̀gbá 50 million naira wọ́n gbé kalẹ̀ bákan náà ni wọ́n ní 3 bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà 17.5 million naira ní bóyá tó lóun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀ 1.5 million naira ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀ Mr. Olúṣọlá ẹnu oníkan láti gbọ́ pọ̀n ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀. Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Agview Pro stands for. Through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obofomi Owode local government. And our farmland is strategically located. As you can see, this is the water. And this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have cleared. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming and their plants are already growing in less than 2 months. ọ̀rọ̀ lẹ ti gbọ́ ohun àsùngbàgbé òní kan mi ó yá ní mọ̀nà wá ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326 Agview Pro Limited òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ. Adéoyè abẹ́fẹ́ owó la fi akọ̀dá ọ̀rọ̀ Awíkóńkó ayẹyẹ àádọ́ta ọdún ọjọ́ ìbí rẹ̀ o ó tún máa ṣe fílọ́lẹ̀ rédíò rẹ̀ Awíkóńkó FM gbogbo àgbáyé ló ń bá ẹyọ òkú oríire. Òkìkí rẹ̀ ti ń kàn káàkiri àgbáyé lórí íńtánẹ́ẹ̀tì ẹ̀rọ ayélujára wípé Adéoyè abẹ́fẹ́ owó la bí àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ń ṣayẹyẹ orí kadùn ọjọ́ bíi àádọ́ta ọdún láyé láyé àtàyè dẹ́ra 50 golden years birthday 2-in-1 celebration ni o. ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. ayẹyẹ máa wáyé ní Adétutù event center Akíọ́lá Ìpẹ́tùmọ́dù ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Sunday August 24 ọdún yìí 2025. bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán gẹ́rẹ́gẹ́. gbogbo olókòlókò tọkùlù jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. aṣọ àǹkárá tààmú pẹ̀lú access card ní fisa láti wọlé o. ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin 10,000 naira ni. ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní 18,000 naira.
fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkonko nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè abẹ́fẹ́ owó làbí àkàndá ọ̀rọ̀ Awíkonko ló gbé gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o. mo kí n paradà pẹ́ káàbọ̀ àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi fẹ́ni tó ẹ̀sẹ̀ ń jásí fún ìgbà àkọ́kọ́ ẹ̀ tí ì bá mi pàdé rí ó dà bẹ́ẹ̀ ó rọrùn bẹ́ẹ̀ àlìfẹ́rú ẹ̀kú ìgbà àkọ́kọ́ rí tẹ̀ ń bá mi pàdé àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi àjàó àrò ni mi Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ nbọ lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe mo kí n káàbọ̀ sápá kejì ètò níbi tí mo ti ní àkà àpilẹ̀kọ ẹgbẹ́ àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá lágbàáyé Yorùbá Council Worldwide níbi tí ààrẹ barista Ọládọ̀tun Hasan tó ti jẹ́ president wọn àpilẹ̀kọ ọ̀hún jáde nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí tí wọ́n pe àkórí ẹ̀ ní Aláàfin Undressed, disregard for Yoruba tradition, Yoruba Council wants. Urge Aláàfin Ọba Owóadé to reign in peace in palace emissaries, uphold respect for Ooni. In Ibadan, the Yoruba Council Worldwide (YCW) has condemned the ongoing public feud between the Aláàfin of Ọ̀yọ́, Ọba Bímbọ́lá Owóadé, and the Ooni of Ife, Ọba Adéyẹyè Ògúnwùsì, describing it as brazen disregard for Yoruba traditions, values, and unity. Speaking in an interview with Vanguard on Sunday, the YCW president, Ààrẹ Hasan Ọládọ̀tun, expressed deep concern over a recent viral video showing an awkward and seemingly disrespectful encounter between the two prominent Yoruba monarchs at a public event. Ọládọ̀tun stated, and I quote, "It is terrible to see how our royal father, the Aláàfin of Ọ̀yọ́, is behaving towards the Ooni in public. This is most embarrassing and detrimental to the entire traditional institutions in Yoruba land." While referencing an earlier video showing the two monarchs exchanging pleasantries, he said, causing demand that the Aláàfin of Ọ̀yọ́ still greet Kábíyèsí, the Ooni of Ife. That means I am vindicated. I thank God for His grace. I appreciate God for His grace in me. We must speak out as concerned stakeholders in Yoruba land and set clear rules of engagement for all our Obas. Ọládọ̀tun emphasized the need for mutual respect and unity among Yoruba monarchs, urging that leaders of the region emulate the harmonious interactions often seen among traditional rulers in the north and the southeast. He particularly cautioned the Aláàfin's palace chanters and emissaries, accusing them of intentionally creating tension with their uncouth and uncomplimentary statements aimed at ridiculing the Ooni. Fact. We urge the Aláàfin of Ọ̀yọ́ to strategically protect his image, which is fast eroding in honor and respect among the Yorubas. His palace entourage should be cautioned, especially over the reported assault on Awíkonko Abẹ́fẹ́ọ̀rọ̀. Wow, ìtí àwọn ọ̀pọ̀rọ̀ mi bẹ́ẹ̀ Ọlọ́run Elédùmarè ń gbọ́, mo fi Ọlọ́run Elédùmarè búra. During a recent visit to the palace of Ọba Makama Oyèlúdé Tẹ́gbósùn III, the Olówu of Kuta, Ọládọ̀tun said, he linked the incident to other attacks, including alleged mistreatment of Baba Ọba Ọ̀yọ́túnjí's family, which he said contributed to the elder's death, highlighting growing challenges in Yoruba land, including rising insecurity, poverty, and ethnic tension. Ọládọ̀tun called for unity among Yoruba leaders, lamenting the widening disconnect not just among monarchs, but also among governors of the region. I quote, he said, and I quote, "Is Yoruba culture now wired around colonial validation? We must wake up and reclaim our values."
The ongoing disunity is undermining the strength of the Yoruba nation, he said. Oladotun also addressed the historical standing of the Aláàfin and the Ooni, stating, and I quote, "The Aláàfin of Ọ̀yọ́ was historically a military garrison head. There are no records showing that Ile-Ife was ever under Ọ̀yọ́ control. Ile-Ife is the cradle of Yoruba civilization, and the Ooni is the supreme head of the Yoruba race." He acknowledged the diversity within Yoruba ancestral history, but emphasized that it must not be allowed to divide the people. He said, and I quote, "We remain one unbroken and indestructible race. These historical riddles are meant to awaken our minds, not divide us." Reaffirming the leadership of the Ooni, Oladotun concluded, "By all standards, the Ooni of Ife remains the spiritual and cultural head of Yoruba land, and by extension, the southern region of Nigeria. Let there be no confusion. Respect must be upheld and unity restored." Nti Yoruba Council Worldwide tí àwọn náà sọnù. Àkàndọ̀rọ̀ Awíkonko ojú kan péré nírúlá gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n máa ń panú pọ̀ sí. Tìran òmùgọ̀ ní fún kábíyì náà wẹ́dà. Kò sẹ́ni tó kórìíra ọba Ọ̀wọ́ Adé. Àwọn tí wọ́n ń tẹ̀lé kábíyèsí ni wọ́n constitute new sounds. Àwọn gan-an ni dáadáa tí fògùnmọ́ dá lásà. Àwọn ni dáadáa tí fògùnmọ́ dálá. Àwọn lọ̀daràn mọ́ràn adásínilọ́rùn obìnrin ọ̀dọ́gọ́. Tẹ́lẹ̀rú ń wẹ́rú tó ní kí wọ́n jọkọ̀ òun ó tó kó dé. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò kì í dùn kọ́ pọ̀ sókè lọ bí oge o. Kí bàbá wọ Ọ̀wọ́ Adé ìyàndá ẹlẹ́wù ẹ̀tù àákò tí ì lọ púpọ̀ jù. Ọ̀rọ̀ tèmi máa ń lówúra ṣùgbọ́n máa ń nítumọ̀. Èké tálákà ni o, bí ò tó láàárọ̀ yóò tó lálẹ́. Ọ̀rọ̀ agbásíní bí ọ̀tá ikùn bí ọ̀tá eégún yóò ta èé kókóró bí ọ̀sẹ̀ lálọ́ yóò ṣẹ̀ lábọ̀. Ẹgbọ́n nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan kó tó dípa máa wéèfù iye àtàpọ́nlé ọba kù lára wọn. Ó sì kú díẹ̀díẹ̀ o kó tó dípa máa mọ́kàn kú wa máa gbàgbé wọn pátápátá. Toro ṣeéṣe kó dé stage kan ká má lè jọba mọ́ ńgbà tí ò bá níyì mọ́ ńgbà tí wọn bá ní value mọ́. Ìrẹ́pọ̀ la ní kẹ́ wá àjọṣepọ̀ la ní kẹ́ jọ ṣe àsọ pé kágbó kẹ́ pín wa yẹ́lẹyẹ̀lẹ kò sí ní tẹ́fẹ́ fi supremacy ṣe. Kò sẹ́ni tó lè gba ipò number 1 kúrò lọ́wọ́ ni kò lè wáyé láéláé tá yóò fi parẹ́. Kò ṣeé ṣe ojú ti rà bí àṣẹ ègùn ojú ti là kò sí politics tá a lè ṣe débẹ̀. Take that and have rest of mind. Àkàndọ̀rọ̀ Awíkonko, having said that, ọ̀rọ̀ bẹ́ẹ̀ di èmi náà wà nílẹ̀ o. Ẹ sọ pé wàhálà mi pọ̀ ntí ìdùnnú ní pọ̀ lọ́la ẹni. Ẹ mọ̀ pé báàrẹ̀ ni bá lọ́la kì í yá. And again, bó la ti sọ alára ní gbáraga. Di afún baálẹ̀ kan òkè ọ̀hún tí máa ń sun rárá kíra rẹ̀ bí bá ń ròde. Ẹ rí pé mi nìkan náà mo ń polówó bẹ́ẹ̀ dẹ̀ mi mo rí èèyàn bá ń polówó ẹ̀. Kò sí blọ́gà kankan tó fẹ́ràn ẹnì kankan. Ntí kálukú wọn táàpù bíi ti ntí kálukú wọn táàpù wọn mọ̀ wá káàkiri. They cannot help you. There is no love among the so-called bloggers than hatred, enviness, jealousy, pulling down syndrome. Tó bá ti wá rí bẹ́ẹ̀ àtòkèrè lólójú jíjì tí mẹ́kún ẹ̀sùn èmi ni mo ní nǹkan tí mo fẹ́ ṣe èmi náà ni mo sì lẹ́tọ̀ọ́ àti máa pariwo ẹ̀ fẹ́yìn tẹ́ jó lólùfẹ́ mi mọ̀ pé bò sí bí ó ṣe burúburú tó tí ò ní kú ẹnìkankan mọ́ èèyàn tí ó kù láàkàn mọ́. Ayẹyẹ ọjọ́ òbí mi tí ń bọ̀ lọ́nà August 24 ni August 18 ni mo máa pé 50 ọdún ṣùgbọ́n ọjọ́ Monday ló jẹ́ ọjọ́ Monday gangan náà ni àyájọ́ ọjọ́ tán bí mi gangan tán bí mi Monday náà bí mi so Monday náà lélẹ́yìí fọ́ sí àwọn ọ̀jọ̀gbọ́n jọ á jẹ́ kó yé mi pé gbogbo ẹni tó bá ti pé 50 ni ló máa ń bọ́ sí déètì tán bí wọn gangan àti same day tán bí wọn gangan
ìsìnkú máa bí ọ Monday ó máa fọ̀ sí Wednesday tàbí Tuesday no tó bá jẹ́ Tuesday náà bí ọ tó bá pé 50 Tuesday náà ló máa padà bọ́ sí same date same day. So with that aṣọ àǹkárá sì wà ńlẹ̀ 10,000 naira fọkùnrin ọ̀pá mẹ́rin fóbìnrin àti gèlè 15,000 naira ọ̀pá mẹ́fà fóbìnrin àti gèlè 18,000 naira. ẹ fẹ́ bá mi lọ́ọ̀nchì FM rédíò mi that is ìkówójọ tá a fẹ́ ṣe ẹ̀yin náà lè nípa àtìpín ń bẹ̀ gbogbo tá à ń ṣe lé ní yóò dìtàn lọ́la tẹ́ ẹ bá ṣe ń bẹ̀ wà ní òwe ìtàn náà nu bọ́lọ́ ń bá ràn yín lọ́wọ́ bọ́lọ̀ ń bá gbé yín lọ́wọ́ sókè bọ́lọ̀ ń bá pín yín lọ́wọ́ bọ́lọ̀ ń bá wà fi sí yín lọ́kàn pé kẹ́ ẹ ṣe fún mi lálàáfíà. tẹ́ bá fẹ́ ra aṣọ ẹja sọ̀rọ̀ lórí WhatsApp nínú program tó máa jáde lọ́jọ́ náà ẹ láǹfààní àti polówó ọjà wo lẹ̀ ń tà kí ni product yín kí ni business yín kí ni service yín tẹ́ fẹ́ káwọn èèyàn mọ̀ ìbá jẹ́ church o ìbá jẹ́ mọ́ṣáláṣí o ìbá jẹ́ alásàlátù o ìbá jẹ́ gbé ìmáàmù o ìbá jẹ́ gbé mùsùlùmí ìbá jẹ́ gbé kírísítẹ́nì ìbá jẹ́ gbé babaláwo ìbá jẹ́ oníṣègùn òbílẹ̀ ìbá jẹ́ ọlọ́tí ìbá jẹ́ ológùrò ìbá jẹ́ lẹ́mu ẹ fẹ́ polówó ọjà nínú program tó máa jáde lọ́jọ́ náà fáyẹyẹ birthday ìbá jẹ́ lẹ̀lẹ́ ń tà ẹ wá polówó full page 200,000 naira half page 100,000 naira quarter page 50,000 naira quarter page yẹn ò lè lọ dáadáa o wọ́n rà pé méjì péré mọ́ gbà o tó àwọn méjì yẹn kankan wà ń bè kan kí n dẹ̀ fi half page gba full page àti half page ńlọ́wọ́ à ń lẹ̀ kò jù bá ń lọ quarter page kò sí nǹkan tẹ́ máa rí wíníwíní ló máa rí what do you mean kílẹ̀ mí gangan because mo fẹ́ kó wà memorable 50 ọdún kèrè mi kọ́ orí ọ̀fẹ́ Ọlọ́run ni kọ́lọ́n já pé kọ́lọ́n já jù bẹ́ẹ̀ lọ so eléyìíkéyìí tẹ́ bá fẹ́ bá mi dá sí ń bẹ̀ yá sọ̀rọ̀ lórí WhatsApp ẹ mọ́ gbàgbé Ajagunta fíìmù mi àkọ́kọ́ ó wà níta ó wà lórí YouTube Ajagunta lórí Awikonko TV náà ló wà ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. èdè àti àṣà káàrọ̀ òjìrì ò ní bàjẹ́ orílẹ̀-èdè káàrọ̀ òjìrì ò ní dàrú ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì àjò àṣẹ o. ẹwà arúgbó tí wọ́n fi ránṣẹ́ yìí ta lójú ń pọ́n. ìlú Ìlọ́rọ̀ mo fẹ́ kó jẹ́rù túwẹ́túwẹ́. kò rí bí ká sùn tóbi ní ẹni ká máa rún sinimá ńláta wíde Ajagunta la kọ́lé ẹ̀ ogun gbẹ̀bọ̀n bàtà jákun òde kalẹ̀ bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ́ra burúkú ni o ọjọ́ ìjà wọn ránṣẹ́ pasabari ọjọ́ ogun dé wọn ránṣẹ́ pológun tógun l'Ajagunta ń bọ̀ ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbédé méjì yọ gbogbo apálò gángan l'Ajagunta tí wọ́n wá o kò fi bẹ́jà kò fàdájà kò fọkọjà àtẹ́lẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun iná bara wúta òjò palami ọkà yọ làálà ibi tó ti rí wa gbára yìí kò sẹ́ni tó yẹ sinimá ti tún Ajagunta it's a blockbuster written and produced by Adéoyè Abẹ́fẹ́ Awikonko directed by Ṣeun Akínsànyà correct man packaged by Mary Akínọlá starring Sanusi Isiakapa Kabiru Adéyínká Arínájà Ralph Níyì Délé Fágbóyọ̀ Adéwálé Alẹ́bíoṣù Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù Tamatiye Eléjìgbò Abẹ́ni Ẹ̀rọ Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀ Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagunta subtitled in English tragic comedy ni bó ṣe gbóná girigiri tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì sinimá titun Ajagunta now showing on YouTube ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò Ajagunta ni o àwòtún lóní ẹgbàá bẹ́ẹ̀.